Sórí Pastor Barrister Grace olówó pọ̀rọ̀kú o. Mo gbé Ọlọ́run ga, ó ṣe Ọlọ́run lórí ayé wọn. Ọba tó mú wọn rí ọjọ́ òní. Ó ṣeun, ẹ ṣé bàbá. Ẹ kú ọdún, ẹ kú ọdún. Happy birthday to you. Ẹ̀mí àṣepùpọ̀ yé o. Lọ́lá Ọlọ́run ọba. Ṣe ìṣàmọ́. Ẹ kú ọdún, ẹ kú ọdún. Happy birthday. Ẹ̀mí àṣepùpọ̀. Lọ́lá Ọlọ́run ọba. Ìgbà ọdún ọdún kan. Ẹ kú ọdún òní. Bẹ́ẹ̀ni. Àṣe ìṣàmọ́dún. Mo kí yín mọ́ mi. Ojúmọ́ tó mọ́ yín lónìí. Ojúmọ́ rẹ ni. The president. Ojúmọ́ ayọ̀ ni. Women of excellence. Ojúmọ́ àlàáfíà ni. Tí ló sì ń káàkiri àgbáyé. Àìkúbálẹ̀ ọ̀rọ̀ yé o. Ní kórí bá ń fi tayín lọ́rẹ. Ẹ ò ní bá wọn kúkú àwọ̀kù. Ẹ ò ní bá wọn kúkú àìtọ́jọ́. Ipa ayé kan ò ní ká yín. Ẹ ó rògbòlò lọ́lá Ọlọ́run. Àṣẹ ni lórí oníṣẹ́ tì yín. Gbogbo ọjọ́ ayé yín ire ni. Ire níwájú, ire lẹ́yìn. Ire ní. Ire lọ́tún, ire lósì. Ire ní o. Ire níbi gbogbo tẹ́ ẹ bá lọ. Ire ẹ kú ọdún. Happy birthday. Happy birthday to you. Ẹ̀mí àṣepùpọ̀ yé o. Lọ́lá Ọlọ́run ọba. Ẹ̀yin lọmọ wọn lárí gidi àkókò nípínlẹ̀ Ondo. Ọmọ ikú àdìmúlà. Ṣèbí lè bàbá tó bí yín lọ́mọ. Làkàrà dídí tí ń pọ̀nmọ̀pọ̀n lọ́gànjọ́. Ọmọ òkìtì pọ̀rọ̀ nìyí. Aṣòro mú bíi ti ọ̀gẹ̀dẹ̀. Ẹ̀yin lọmọ abógun bọ́rọ̀. Ọmọ ẹlẹ́yìn kùlé àdéhùrè. Nílé bàbá tó bí yín lọ́mọ. Nílé bàbá yín tó ṣèpé. Níbi tẹ́ ẹ lọ́ládé mọ́mí. Ṣe lọ́lá yín bí wọ́n nínú o. Ọmọ lọ́lá tàntàn. Ọmọ Ondo, ọmọ Ejínigbé o. Ejínigbé bàbá o. Ọmọ Ìrènímòkun. Ọmọ Ìlágbẹ̀dẹ. Ọmọ Awórìn túnrírọ. Ọmọ Adọ́kọ níbi owó gbèsò. Ọmọ Amúdàgbòyè ni. Ọmọ amúrò ẹkùn wọ́n ṣinṣin. Ọmọ pẹkun láì jẹkùn. Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran. Wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò bẹ́ẹ̀. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó. Wọ́n á gbé ń dálẹ̀. Wọ́n á rìn dálẹ̀. Kì í mọ́ ọ lọ ní ẹkú ọdún òní. Ọmọ àrígídí àkókò. Ọmọ wọn ló ń lólè. Grace Ọwádò. Happy birthday to you. Ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀. Ẹ̀mí rẹ̀ tó ṣe 55. Á ṣe 60. Á ṣe 80. Á ṣe 100. Lọ́lá Ọlọ́run. Àṣẹ ẹ kú ọdún. Ẹ kú ọdún. Happy birthday. Àṣẹ ìṣàmọ́dún. Ẹ̀mí àṣepùpọ̀ yé o. Lọ́lá Ọlọ́run ọba. Ẹ kú ọdún. Mọ́mí Grace. Happy birthday. Ìkíró tì mí ọ̀ṣẹ́ wà ní máa. Ẹ̀mí àṣepùpọ̀ yé o. Lọ́lá Ọlọ́run ọba. Mo níwòye àmọ́dún. Ìgbálẹ̀ rẹ̀ lé mi. Sista Ọlá Ashley. Ìwòye àmọ́dún. Abisi. Owó lé rẹ̀ lé ni. Wọ́n ṣàdúrà. Mọ́mí olówó pọ̀rọ̀ kú ìwòye àmọ́dún. Bẹ́ẹ̀ni. Ire ire ire. Pásítọ̀ Abíọ́dún náà. Ire lójú òwórí o. Mo ní ire lójú rẹ̀ ó máa rí. Abíọ́dún Fátọ́ba ló ń kí yín. Ẹ ò ní rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Wọ́n ní ẹ kú ọdún mọ́ mi. Wọ́n ní bọ́ bàtà òfò sẹ́nu ọ̀nà yín. Ogun ẹ bá ń wá. A ò máa rí. Kò ní fọ́ lórí yín. Lórí ọmọ àti lórí ọkọ. Ẹ ò ní rógun àkóbá. A ò ní rógun ìkóró ìwọlé tàn yín wá. Ọdọọdún lẹ ó máa bẹ. Torí ìgbà ọdún kan ni. Èyí ò wá níjà ṣe mọ fún yín. Ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o. Bọ́ọ̀dún bá ti dé o. Gbèrègún a máa wọ̀ tuntun wáyé. Ohun ọ̀tun, new glory, new dawn, new anointing, new grace, new mercy for you.
Mọ́mí, I pray. Ẹ kú ọdún. Happy birthday. Ẹ̀mí àṣepùpọ̀ yé o lọ́lá Ọlọ́run ọba. Ẹ kú ọdún. Happy birthday. Ẹ̀mí àṣepùpọ̀ yé o lọ́lá Ọlọ́run ọba.